Well, let me start from thanking all the concerned people around the world. Even I would like to thank the gist lover that started this issue, because I'm no more a kid, for crying out loud. I'm over 60. Wọ́n lágbàlagbà kì í ṣe láńgbà láńgbà. But mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ abiyamọ ayé. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ dìde sọ́rọ̀ yìí, lọ́kùnrin lóbìnrin, tẹ́ fi ìfẹ́ hàn. Torí lójú tèmi, ìfẹ́ ni. Wọ́n ní tí èèyàn bá mọnúrò, a mọ̀ pẹ́ dá. Tó bá pẹ́ lómi ni, a ní gbogbo nǹkan tó mú ká, gbogbo nǹkan tó kọ nípa òun kinní kan gbá kan. Ẹni tó gbọ́ ọ̀rọ̀ ẹnu èèyàn kan tí ò dùbọ́ kejì, tó gí ìjọ́jú, tó wá ń jọ́jú onítọ̀hún, lójú tèmi náà. Mo ṣe rí pé ìfẹ́ náà ni. Ẹni dé yóò bá nífẹ̀ẹ́ tó bá ń sọ̀rọ̀ ẹ̀ ọ̀tí èèyàn ò ní dà sí rárá. Ẹ̀yin abiyamọ ayé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe gan ni. Ẹ ṣe, mo dúpẹ́. Ohun tó ṣẹlẹ̀ ni wípé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọbọ̀. Ṣùgbọ́n a ti dàgbà. A kì í ṣọmọdé mọ́. Báwo ni irú mi ṣe máa pa ọmọ tì? Kí ló fẹ́ ná mi? Ọmọ mélòó ni mo ti tọ́ nílé ayé mi? Kò lóǹkà. Èmi nífẹ̀ẹ́ ọmọdé gan-an. Wáì tó ṣe wá máa jẹ́ pé dá mi láre ni mi ò lè tọ́jú. Wọ́n ní tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kú mọ́lú. Ṣùgbọ́n láti lè ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀yìn tí mi ń dẹ̀ ní báyọ̀ kọ̀ọ̀kan sọ, kò sí ni kán gbọ̀bẹ lé mi lọ́rọ̀ bá mi ní sọ. Èmi ò ní mi ò tọ́jú dá mi láre o. Gbogbo yín mo fẹ́ kẹ mọ̀ wípé láti ìjẹta lèmi pẹ̀lú dámiláre láti ń sọ̀rọ̀ lórí fóònù. Mo ti ní mi ní sọ̀rọ̀ rárá, torí a ti gbé ìgbésẹ̀ wípé àti dámiláre àti bàbá ìdìjì tó ń gbé ọ̀dọ̀ ẹ̀ àti sọ wípé ní ọ̀la gbogbo wa àfojúkojú. Gbogbo nǹkan tí n bá fi rí pé òbí ń ṣe fún ọmọ, gbogbo ẹ̀ pátápátá, mo fi ń dá ẹ̀yìn abiyamọ. Lóòótọ́ tẹ dá sí ọ̀rọ̀ yìí, mo fi ń dá yín lójú pé mi ò disappoint yín. Bàbá ni mí. Mo ti tọ́ ọmọ tọ́mọ. Wọn ò dẹ̀yọ̀ kú mi, wọn ò ṣọkú mọ́ mi lórí. Mo ti tọ́ mi lọ ní à. Wáì tó ṣe wá jẹ́ pé ọ̀rọ̀ dá mi láre wá ni. Ẹgbẹ́ kan tí mo kàn fẹ́ gbẹ̀yìn ni wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n sọ ọmọdé yìí di oníbàárà tí wọ́n ń dáwó fún. Nítorí ọjọ́ ọ̀la ẹ̀, àbọ̀rọ̀ máa ní kọ́ máa dá owó fún ọmọ nígbà tí ẹni tó lè tọ́jú ẹ̀ tó wà
ki se mi ni mi o toju da mi lare oro to ti wa nile tele ti mo so pe mi o de ni so nipa e mo opolopo de mo a de ma roki ni opolopo eyan sugbon be se wa dasi nitori pe be se dasi eyan bi amaye be se dasi idunu mi ni ma to da mi lare meeting ti mo ni mo fe ni pelu e ati epe ni epe ki lo fe se ki lo fe ki n se ibo lo fe ki ti bere tin ba ri wi pe ju mi le gba ko ma lo lewe tori won so fun mi wi pe o fe lo fun to into o fe wa into entertainment yes o le wa into entertainment but aka iwe won o ti se jam lekan meji ko o make it fine emi a ni ko lo gba form ko tu jam yen se ni agbara olohun oba ti mo sin ni olawe ti mo wa ninu eyi olohun a ba mi duro ti a de pass ayege a de fi si university to ba wa wu to ba ti kawe to nkan ki nkan to ba se fe se ko ma se ngba yen o ti bi ti mo duro si ni pe mi awon omo mi ko se ti o kawe ninu won so won lati kawe won lati lo si school kani o mole mi o mona mi o wa ba mi ni ijo ti won no wa si le mi ti won ni mi o da lohun eni to mu wa o mu wole igba ti mo si onito on butter mo ti jade ton si lenu date mi onito on so fun pe ah lagbaja ma ni mo ni ah ki lo de ti e mu wole egbon etunde lo mu wa oto ni nkan ti egbon e wa ba mi so egbon emi ni mo to egbon emi ni mo to Tunde Martins emi ni mo to Nide Martins emi ni mo to so bawo ni mi se wa ni to o so mi ki se baba to neglect omo mo ni fi omo ati jo te to je temi ati ki se ti ki se temi emi ni won ko ri pe omo ni yi mi oluwa omo ni ni si ni ere gege bo fa se ri lowo alagbara be na ni omo de ri mi le wo omo ta mi mi o lota ko ma ra ri campaign ti eni ti won link mi so for now mo ba mo ibi ti mo se for rent si ni pe gbogbo nkan te eyan eyin abi amaye gbogbo nkan te fe kin se pata mi omo yen mo pe ma se so mi o ni mo ti dagba ju won ni eyan kin gbo gbo lenu abo re rere le yan ma ngbo mo ti dagba ju eyin to ma pada si eyin lo ro oro po leyin tipe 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 ti mi o de ready lati share pelu anybody nitori ojo ola omo yen sugbon o fi n daye loju yi pe ma to dare adirun adigba ni oruko jesu ni agbara olohun mo si sori mo lade ti mo nsin ko ye ku a lokiki bi ye se ni a lokiki be mi se ni e se mo dupe lowo yin o ori le se fun mi o ile atona ti na ko le baje awon omo te bi won ayan won ayege eyin a je won mo ni oruko Jesu Kristi oluwa ti oduwa lami amen. We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel, GoldMineTV, and be unleashed into a world of super excitement.